ojú wa tó lé ojú wa tó kó. èèyàn wa mo mọ̀ tó kí yín káàkiri gbogbo ibi tí ẹ ti lóore ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdò bí mo sọ pé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi mo kí gbogbo yín ẹ̀yin ojú tuntun náà sì rèé mo kí yín. a ṣètò kan lánàá tá a mẹ́nu kan ọ̀rọ̀ Asari Dokubo oríṣiríṣi comment oríṣiríṣi messages ni mo ti gbà lórí ètò yẹn Mr. Lamike Dr. Lamike àwọn ni wọ́n ṣètò yẹn tí wọ́n ń gbìyànjú láti ṣe àwọn analysis kan báwọn yẹn sọ pé ẹlòmíín sọ pé ọ̀rọ̀ Asari kò kíní ni tí ò tó ń tà ń yàdá tí ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí ò tó ń tà ń yọ àdá tí kíní kan ṣùgbọ́n sẹ́yìn mọ̀ wípé ààrẹ Buhari tó lọ ó gbé kọ́ńtíráàtì kan fún Asari Dokubo ṣe wá ní kọ́ńtíráàtì tó gbé fún kì í kàn ṣe pé lọ bá wa ṣe ọ̀nà o kì í ṣe pé lọ bá wa ṣe ọ̀nà o àwọn kọ́ńtíráàtì tó wà sensitive tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ security òun ni wọ́n gbé fún Asari Dokubo tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí security ẹ rí i pé nǹkan tó kan gbogbo everybody ni ìgbà tọ́rọ̀ Boko Haram ṣẹlẹ̀ ńgbà yẹn báwọn kan náà ṣe rò pé kò sí nǹkan táwọn gáàsì yẹn lè ṣe gọ́ọ̀mẹ̀ntì gan kò ríro wọ́n ríro rárá wọ́n fọwọ́ yẹpẹrẹ mú do you know ṣe rọ́rọ̀ contract tí wọ́n gbé f'Asari Dokubo n tó ní ṣe pẹ̀lú security ni bí Asari Dokubo bó ṣe wà yẹn àwọn nǹkan kan ń bẹ lọ́wọ́ ẹ̀ tó lágbára ní tí ń jẹ́ nǹkan ìjà ogun tí ì ṣe díẹ̀ o bọ́ mi ò ní sọ̀rọ̀ púpọ̀ mi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ lórí ẹ̀ torí ọ̀rọ̀ yẹn ò fi gbogbo ara dùn lẹ́nu tèmi màá gbé Dr. Lamike wọlé nsìn ẹ wá gbọ́ àwọn analysis bó o ní Dokubo gan ìyẹn Asari bó o ló ṣe ń rọ́wọ́ mú bọ̀ kì í sáyé Jonathan nìkan àtàyè Jonathan ló ti bẹ̀rẹ̀ from there kí ló ń pè é ààrẹ Buhari lò ààrẹ tó tún wà ń tà ń sìn ẹ̀rí bó tún wá gbogbo ọ̀nà ó ti lásọ̀rọ̀ kó ti wá gbogbo ẹ̀ ṣé bẹ́ẹ̀ ni bó ṣe ń ṣe bí ọlọ́run káàkiri bọ̀rọ̀ yóò dùn lẹ́nu mi nígbà yẹn lákòókò mo tún kí gbogbo ẹ̀yin ẹlẹ́kẹsẹ̀ ẹ̀yin ojú tuntun tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ fúngbà àkọ́kọ́ ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn update ìbádẹ́ subscribe tán notification bell yín ẹ̀ tàn lẹ̀ kó lè máa notify yín ní gbogbo àwọn ètò tá a bá ń ṣe now màá gbé Mr. Lamike wọlé nsìn bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ pín kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá torí wọ́n wá ilé ìjìnlẹ̀ eléyìí dàbí part 2 ni eléyìí wá kún àwọn àṣírí tó pọ̀ ńbẹ̀ ó tú ẹ má jẹ́ ń gbà lákòókò Dr. Lamike ó yá mo gbóṣùbà kárẹ̀ fún yín ọpọlọ yín ò ní jọba ẹ sì mọ̀ mọ̀ ṣe láṣẹ Èdùmàrè ó yá o. Asari Dokubo ó ní nígbà kan ó ní ààrẹ Buhari pé òun ó ní bó tiẹ̀ jẹ́ pé òun ò fẹ́ràn ẹ̀ ó lóun bá ṣiṣẹ́ ó ní ṣèbó rí irú èèyàn tóun jẹ́ ló jẹ́ kó pé òun ó náà gbé contract fóun kó máa ṣe kíni kó máa protect ọ̀nà Kaduna sàbújá ẹ wá bira yín ṣé Asari Dokubo protect ọ̀nà Kaduna sàbújá èló ni wọ́n gbé fún ìgbà tí wọ́n gbéṣẹ́ yẹn fún irú agbára wo ni wọ́n fún ṣé wọ́n gbà láàyè kó máa kó nǹkan jagun wọlé gbogbo ìgbà tá a tún sọ̀rọ̀ ẹ lẹ́nujọ́ mẹ́ta àwọn kan wò pé ẹ ti ń sọ̀rọ̀ bọ̀bọ́ ẹjú ẹ̀ ń pọ́nlé àpọ́nlé o ẹni tí ẹ dọ́ra ń wò yẹn tó dọ́ra jòkó yẹn gunpowder ni o gunpowder nítorí pé àwọn nǹkan kan wà tí ò yẹ kó máa ṣẹlẹ̀ níbi tí wọ́n bá pè ní orílẹ̀-èdè ṣé eré mi àtẹ̀yìn agbọ́ròyìn àwọn Boko Haram agbọ́ròyìn àwọn bandits wọ́n ṣe ń gba àwọn ìpínlẹ̀ kan ní òkè ọ̀yà mọ́ wọn lọ́wọ́ tó jẹ́ pé àwọn Boko Haram àwọn bandits ni wọ́n ń ṣe ìjọba àwọn ọbẹ̀ yẹn tí wọ́n bí ìjọba Nàìjíríà ganda kan débẹ̀ agbọ́tà àwọn yẹn adẹ̀mọ̀dí tí wọ́n fi ń ṣe ṣé wá rí Asari Dokubo irú agbára tó wà lọ́wọ́ ẹ̀ irú ọmọ ogun tó ti kó jọ àti pẹ̀lú nǹkan tá à ń rí fìrífìrí ẹ̀sìn irú àyè tán ti fi gbà àti nǹkan jagun tó ti wà lọ́wọ́ ẹ̀ kò ń ṣe ẹni tí anybody gbọ́dọ̀ fojú di àbí jókòó tẹ̀tẹ̀rẹ̀ pé kò já mọ́ nǹkan kan kò sí nǹkan kan tó lè ṣe àwa ni pé ká má jẹ́ kó mi tẹ̀yìn wọ̀ ọ̀gbìn wa lẹ́nu iṣu atẹnumọ́ràn wọn ní kì í jóná mo sì ń bọ̀ wá fi fọ́nrán yẹn hàn wá ìyẹn lápá kan ṣùgbọ́n ọ̀gbẹ́ni tí mò ń sọ ó lọ́gbẹ́ni kan
tí wọ́n ń pè ní comrade Muhammed Ali. Ọ̀pọ̀lọpọ̀ yín lè ti rí fọ́nrán ẹ̀. Òun lẹ rí tó dé fìlà gúúsì tó wọ agbádá, níbi agbádá ẹ̀ ibi bóyá àrùn kó ṣẹ́ sí ni bọ́ran ọmọ ni tó ń fi fúláàgì US síbẹ̀, tó gbé lógò Nigerian football kínní tó fi síbi aṣọ àgbádá ẹ̀, tó ń sọ̀rọ̀ mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín ti rí, tó ń sọ̀rọ̀ tó ní ó dá báwọn sínéètì Nàìjíríà bí wọ́n ṣe gbà kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó wá kógun ja Niger tí wọ́n fún láàyè. Ó ní nítorí pé kí ni ń kọ́, ó lọ́mọ ìyá ni Niger àti Nàìjíríà pàjọ ń ṣe pọ̀. Ó pe àwọn èdè kan jáde tó ń jẹ́ ẹ̀rí máa jẹ́ mi sọ lórí àwọn ọ̀rọ̀ kan tá a ti ń sọ fún yín tipẹ́, tọ́pọ̀lọpọ̀ ní kò ní evidence pé àhesọ ọ̀rọ̀ ni. Nígbà tá a bá play ẹ̀ débẹ̀ máa máa ṣàlàyé ẹ̀. Láì dé ìnàpẹnu, láì fàkókò yín ṣòfò, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn sí kájọ máa wò ó. In Niger, the conversation on securing the region and measures to ensure a peaceful return to democracy continues to generate a debate among a cross-section of Nigerians. The Senate over the weekend advised President Bola Ahmed Tinubu to consider diplomatic options rather than military intervention in the Republic of Niger. However, many Nigerians have shared concern on the possibility of war and its adverse impact on the country. While some users on social media reject the idea of sending the Nigerian military to war, others have suggested engaging mercenaries. Well, this is just as former militant leader Asari Dokubo, in a recent podcast that went viral over the weekend, revealed that he owns a private military company that was engaged by the government of the Nigerian state. I have a private military company that was engaged by the government of Nigerian state. And I've been doing the work for the Nigerian state. Private military companies exist all over the world. We have Black Waters, we have Wagner, we have so many private military companies. They are not even new to Nigeria. The only thing new is that maybe a Nigerian is now providing the same services that South African and Belarusians and other people provided to fight Boko Haram. And we fought. We are fighting side by side with the Nigerian military in many places. Well, all right, Dr. Abati, a lot of questions here. Like I said in my introduction, people... Ṣé gbogbo yín lẹ gbọ́ ohun tí Asari Dokubo tó sọ? Òun ló ń fẹnu ara ẹ̀ sọ ò, kò ń ṣe pé wọ́n sọ pé wọ́n ní, wọ́n pé. Asari Dokubo just told you that he has a private military, He has a private military what? Ṣé gbọ́ ohun tó sọ? Ó lóun ní private military outfit tó jẹ́ ti tòun personally, tóun wà in charge. Now, ẹ rántí pé a sọ̀rọ̀ mercenaries nígbà kan, nígbà tí àwọn wèrè wọ̀nyí tí wọ́n ń dáwó, tí wọ́n fẹ́ dọ́gbọ́n, tán fẹ́ dalẹ̀ Yorùbá rú, kí wàhálà lè ṣẹlẹ̀, tán lè máa dáwọn tán fẹ́ ṣe Yorùbá nation ló ń ṣe àpárò wọn síta. Irú àwọn mercenaries yẹn tán wà káàkiri, wọ́n wà káàkiri lóòótọ́, but ó ní àwọn òfin kan tó de mercenaries. Ṣẹ́tìgẹ́t, òfin àgbáyé gan ò fi gbogbo ara faramọ́ pé kí anybody máa lo mercenaries. To the extent gan wọ́n ní you cannot use them to go to war. Ṣẹ́gẹ́t nǹkan tí mo sọ. Because òfin àgbáyé kò fi gbogbo ara mọ́. Tí bá ń sọ pé òfin àgbáyé, I'm talking about the Geneva Convention. Ó ní àwọn clauses tí wọ́n fi sí inú ọ̀rọ̀ àwọn tí tá à ń pè ní mercenaries. Now, mo máa ń sọ kinní kan fún yín, mo ní àwọn orílẹ̀-èdè tó ti dàgbàsókè tó ti lajú, for example bí America, wọ́n ní nǹkan tá à ń pè ní internal security, and their internal security, who is in charge? The police. Àwọn ọlọ́pàá ló wà in charge internal security. In fact, America gan ti ń di bákan sìn, because recently mo gbàgbé orúkọ state yẹn, wọ́n ti allow sìn pé kán máa gba
àwọn tó ní green card tán tí di citizen tó máa gbà wọ́n sí ọlọ́pàá ní ìrántí orúkọ state yẹn ní rò pé Florida ni wọ́n ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ní last month ni mò ń sọ yìí ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní last month ni wípé wọ́n gba àwọn tí ò ń ṣe citizen tí ò tí ì di citizen wọ́n gbà wọ́n sí police force ní state yẹn and a lot of people are already complaining pé what why will you do that ṣé àwọn pé bẹ́ẹ̀mi àti yín ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí àwọn ọmọ méjì kan tí wọ́n wà nínú ológun Amẹ́ríkà ṣùgbọ́n tí wọ́n jẹ́ bí ẹ̀yà Chinchon bíi Chinese ṣé àwọn kan gbá wọn mú wọ́n ń ṣe ẹjọ́ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n gbá wọn mú wọ́n ń ta military intelligence information America wọ́n ń tà fún ìlú tí àwọn bàbá wọn ti wá ìyẹn China wọ́n gbá wọn mú wọ́n ń ṣe ẹjọ́ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí so I can see America might take steps a lot of things are going to take place àwọn nǹkan míì gan tó ti easy fẹ́ lómi tẹ́lẹ̀ láti ṣe bí rúùsìn ó dé láti anywhere in the world tó bá ti ní green card ó lè wọnú iṣẹ́ ológun wọn kò sí wàhálà nǹkan tí mo sọ yẹ yín ó ṣeé ṣe gan kan tú gbogbo kíní yẹn amen pé you know what ó ti wà easy jù because now tán bá lè gbà káwọn èèyàn máa wọnú ológun wọn lára àwọn tó wá gbà sínú ológun wọn ó wá ń gbé military intelligence information wọn àwọn location bíi tí military platoon àwọn Amẹ́ríkà wà àbí ibi tó ti ń ṣe operation wọ́n wá ń tà fún ìlú tí wọ́n ti wá ṣètìlì bẹ́ẹ̀ pé ó ti fẹ́ máa di problem and I trust America is going to do something about it because wọn ní jẹ́ kómi tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu kán máa wá fúnra wọn fogun jara wọn ṣẹ́tìgẹ́ẹ̀tì wọn tí mò ń sọ ìyẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ ọ̀rọ̀ 3 days ago ni mò ń sọ iná arrest àwọn méjì yẹn they caught them wọ́n dẹ̀ mọ iye tán sọ fún wọn they were paid money to sell those information ó dà pé kan gba 15,000 kìíní kan dollars ìkan gba bóyá 12,000 something dollars I saw it I watched the news and I went and I read the story their case is still ongoing right now ti state tí mo ní ó wà láwọn àwọn tí ò tí di citizen kan di ọlọ́pàá it's a lot of controversy about it already people are talking about it torí nǹkan tá a bá pè ní ààbò ìlú nínú ìlú lórí àwọn tó ń gbé nínú ìlú kò ń ṣe nǹkan téèyàn máa fi ń ṣeré àbí tán máa ń fọwọ́ yẹpẹrẹ mú nǹkan tó serious ni it's not even something tẹ́ máa gbé sí ọwọ́ èèyàn tó bá jẹ́ ọmọkọ́mọ tó ní ìwàkiwà lọ́wọ́ like bí irú yìí tí Asari Dokubo sọ pé ìjọba Buhari ṣe pẹ̀lú òun that was a very dangerous thing ó mìíràn pé wọ́n fi ẹ̀mí gbogbo aráàlú sí ọwọ́ Asari Dokubo Asari Dokubo is not doing anything for anybody he's only doing something for himself to better his own life he doesn't care about anybody now nínú pé ó ń bájọba ṣe àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn ẹ wá wo orú bó ṣe lẹ̀ papọ̀ mọ́ àwọn IPOB torí mi àti yín mọ̀ pé up till last year ó ṣì wà pẹ̀lú wọn tán jọ ń sọ̀rọ̀ wípé nǹkan táwọn fẹ́ bó ṣe máa rí nǹkan kan pé nǹkan kan làwọn ó tó di pé òjijì ló yí bìrí now ẹ wá bira yín léèrè ọ̀rẹ́ kí ló lọ bá wọn ṣe could it be ó dọ́gbọ́n lọ ṣiṣẹ́ fúnjọba ni because somebody of Asari Dokubo's caliber joining IPOB a lot of information will be revealed to him a lot of things will be open to him because wọ́n máa wo irú èèyàn tó jẹ́ àti irú agbára tó ní àsìn bó ṣe ní because ẹ má jà tanra wa Asari Dokubo ní military power tẹ òun náà lẹ gbọ́ lẹ́nu ẹ̀ tó ń sọ yẹn ó lóun ní military operative tóun control that's why I wrote on that poster General Asari Dokubo because we can now call him a general because he has his own army that he controls and commands ní ìlú tó lọ́ba tó níjòyè ní ìlú tí gbogbo wa a kì í ṣe ẹ̀yà kan a kì í sọ èdè kan but Asari Dokubo has his own military outfit kò tí ì sí ọmọ Yorùbá kankan tó ní any military outfit àbí tí wọ́n bí dá tó lè bọ́ síta pé òun ní military outfit Àmọ̀tẹ́kùn lásán ẹ fẹ́ ṣe nílẹ̀ Yorùbá ẹ mọ̀ nǹkan tó ju yín rí gan kẹ́ tó lè gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀ Àmọ̀tẹ́kùn yẹn gan up to now wọ́n ti recognize wọn pé is another security outfit nílẹ̀ Yorùbá they are still treating them as vigilante pé bóyá ohun tó ń ṣe gan
òfin ò tí ì fi gbogbo ara mọ́ because àwọn gan operate under kíni under fear. There are some things they can do or they want to do but they cannot do because of fear pé if we do this now the government might come after us. Àbí bẹ́ẹ̀ kọ́ ni èmi àti yín mọ̀ bẹ́ẹ̀. Asari Dokubo àyè gbà dáadáa ó operate anyhow ni. Èmi àti yín rí lẹ́nu ọjọ́ mẹ́ta bó ṣe kó àwọn ọmọ ogun ẹ̀ síta tó ń pèsè bẹ́ẹ̀ ni o OPC you are right bàbá mi Ọlá Àjàlá ẹ káàbọ̀ sórí ètò mo kí yín o mọ́ínmọ́ elépo ìyá mi ẹ ṣé gan ni ẹ káàbọ̀ sórí ètò mo kí yín alàgbà Samson Ọládipúpọ̀ ẹ káàbọ̀ sórí ètò thank you sir. Now gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀ wọ́n recognize gbogbo àwọn nǹkan tí à ń gbé kalẹ̀ tá à ń ṣe nílẹ̀ Yorùbá wọ́n fún wa ní problem lórí ẹ̀ but an individual just one person Asari Dokubo torí pé ó ti jẹ́ errand boy wọn ó jíṣẹ́ fún wọn ó dẹ̀ ń deceive a lot of people láti máa dọ́gbọ́n ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì lábẹ́nú wọ́n gbà láàyè kó máa bó ṣe ń ṣe nígbà Jonathan yẹn o ìgbà Jonathan tiẹ̀ láàyè gbà jù ó acquire a lot of weapons and ammunition gbà yẹn owó ìjọba ganan fi ń rà tó ń kó fún ohun tí mo sọ yẹ yín ìyẹn tún wá lọ ó tún bá ìjọba Buhari ṣiṣẹ́ bọ̀ gbogbo wa ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń rò ní pé Asari Dokubo àtijọba wọn gba tara wọn right but you can see now he's now the one revealing to you pé he has been working with them underground. Ẹ̀yin ni kẹ́ wá máa bíra yín pé irú àwọn iṣẹ́ wo ni ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ti bá wọn ṣe. How many people has Asari Dokubo betrayed? How many people has Asari Dokubo sold to the government? Bọ̀ kò tí ì jáwọ́ ẹnu ẹ̀ ló wà. Ẹ rí i pé bó ṣe ń lọ Aso Rock lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń lọ tó ń bọ̀ ẹ dẹ̀ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. Nǹkan tó ń sọ jáde lẹ́nu ni pé kán incapacitate àwọn military kán fóun ní gbogbo agbára òun lè dáàbò bo Nàìjíríà òun nìkan. Ara ọ̀rọ̀ tó sì ń sọ nínú ọ̀rọ̀ tó ń sọ yìí náà nìyẹn o tó bá débẹ̀ tó fi ní òun ní military outfit títí tòun. Ó wá ń ṣàkàwé ó ní ṣèbí wọ́n ní káàkiri wọ́n ní ní South Africa wọ́n ní nígbà wọ́n ní láwo ẹ̀ṣẹ̀gbọ́n máa ń pè wọ́n máa ń gbéṣẹ́ fún wọn kí ló dé tí òun tó ń jọmọ Nàìjíríà tí wọ́n fi máa ní òun ò lè ní ohun tí à ń sọ ṣóyè ra wa ṣùgbọ́n mi ní já yín tàn mọ́ ẹjá ṣe tẹ̀síwájú náà. Are genuinely worried about the situation in Niger, and you saw that President Bola Ahmed Tinubu met with, governors in the boundaries or surrounding the boundaries of the country at this moment. And now we see this video from Asari Dokubo talking about owning a private military company, mercenaries. I mean, I don't know how this is relevant or even allowed in our constitution. I know that it is against the Geneva Convention to even go to war with mercenaries. What are your thoughts on this? Okay, I guess the matter is as follows. The concern about Niger is understandable. Ṣé ẹ rántí pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ sí Asari Dokubo àti gbogbo threat tó sọ sí alàgbà tó ń sọ̀rọ̀ yìí Dr. Ruben Abati ẹ gbọ́ gbogbo threat tó make towards man yẹn. Wọn tí gbà láàyè nìyẹn o ló ń threaten individual ló ń sọ̀rọ̀ tó ń sọ ló ń halẹ̀ ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Wọn tí gbà Asari Dokubo láàyè yìí pé ó yá a ti gbé gbogbo security orílẹ̀-èdè lé ẹ lọ́wọ́ òun ló ń sọ fún everybody pé ìjọba kankan ò lè arrest òun wọn lè mú òun lè ṣe nǹkan kan fóun. Kẹ máa wo ìdí tí a ṣe ń pè àkíyèsí wa sí pé gbogbo ẹni tó bá mọ ibi tí olóyè Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti ń gbọ́rọ̀ wọ́n tètè ṣe kí ni kí wọ́n pè wọ́n bẹ́ẹ̀ kán fà wọ́n létí pé kí wọ́n má gba Asari Dokubo láàyè tó bá ṣe é ṣe gan gbogbo agbára tó bá wà lọ́wọ́ ẹ̀ tó ní kí wọ́n gé ìyẹ́ ẹ̀ kí wọ́n gé nígèkúgè ó ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o bí àwọn àgbàlagbà ṣe sọ ó ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Asari Dokubo ò bá anybody ṣe ọ̀rẹ́ débi pé tí wàhálà bá bẹ́ẹ̀lẹ̀ ó má take ara ẹ̀ ọ̀rọ̀ tara ẹ̀ ló máa yanjú o kò ní rí ti anybody ro. The Nigeria shares border about over 1,000 square kilometers, converted into miles, 999 miles of border zone, 7 states along that stretch, Sokoto, Kebbi, Katsina, Jigawa,
Yobe, all the way to Borno. And those persons there are saying for cultural reasons, for ethnic reasons. I've heard some people saying they have brothers, they have cousins in Niger, and that nobody should come and wage war against their kith and kin. And that in any case, if that were to happen, it's the people in those 7 states that will be immediately affected. ṣé àwọn pé ó ti pẹ́ tá a ti máa ń sọ̀rọ̀ ìfáwọn kan pé àwọn èèyàn wọn tẹ́ bá lè ṣe election arúmọjẹ, tẹ́ bá lè ṣe census wọ́n kàyàn census arúmọjẹ òun náà ń ṣe fún yín because they are counting these people in Niger Republic as part of them in the north. Yes, you can hear it now. They call them their brothers, their relatives. Meanwhile, ẹ̀yin àtèmi tí ẹ bá mọ̀ kí n sọ fún yín lénìí, we also have brothers and sisters in Cameroon that we can liken to what the Northerners are doing with the Niger Republic people. But ẹjẹ́ abirawa, ó jẹ́ mélòó táwa lọ kó àwọn ará Cameroon tí wọ́n jẹ́ ara ẹ̀jẹ̀ wa tó wà ń bẹ̀ tá ń ká àwọn mọ́ ara wa as population àwa Yorùbá ní Nàìjíríà. Ó jẹ́ mélòó tá a ṣe bẹ́ẹ̀. Tá ń ká àwọn èèyàn tó wà ní Cameroon mọ́ ara population Southwest. We don't do that because we always play by the rules. Àwa la máa ń sábà fara gba ọgbẹ́ gbogbo wàhálà àti nǹkan táwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń ṣe ní gbogbo ìgbà. And hence, that's why a lot of us, when we sat down, we look at the whole picture and everything. We kept saying, the only solution is let's dissolve this, union. This union is not working, and it can never work. Some people are crooks, they are hooligans, and they are not ready to let go. They are not ready to leave that bad habit. They want to live and die in it. And there is no way around it. And as long as you have that, they will always be the majority. Which means whatever they want, that's what you are going to have to do. Or that's what is going to have to happen. And what is going to be gbogbo nǹkan tí a lè fi lọ ṣe ètò ẹ̀ níbi pé ó dáa ẹja sọ ní tùbínú bí ẹja debate ẹja fóòtù lórí ẹ̀ ní house ká amen nìkan tó bá ṣe amen nígbà tó jáwọn náà pọ̀ jù ní house nígbà tó bá ti ní all in support of it say yeah nígbà tí wọ́n bá sọ pé yeah tó jẹ́ pé ìwọ̀nba èèyàn méjì mẹ́ta tó wá láti south west àti iye àwọn ẹ̀yà Ìgbò tó bá wò pé nǹkan tá a fẹ́ nìyẹn ẹgbóhùn wọn kò ní ga sókè ṣùgbọ́n tó bá ní all that are against it tó yá say nay ẹgbọ̀tariwo sọ the next thing wọn tẹ̀ ní waste time wọ́n ju gavel ni pé okay the nays have it because that's what they actually wanted. Ṣùgbọ́n tó bá gbé kinní kan wá tó jẹ́ òfin tó máa sọ pé màálù wà superior ju èèyàn lọ wọ́n tẹ̀ ní kò nídìí kan debate wọ́n ní wọ́n kàn ní gbogbo àwọn support náà ni pé nǹkan táwọn sọ yẹn náà ni kó máa lọ. And then there will be no way around it láti sọ pé kò lè rí bẹ́ẹ̀ because àwọn ni majority. And this majority tá à ń sọ tí wọ́n ń claim tí wọ́n ń ṣe yìí kì í ṣe èèyàn ní population. They are going by the land mass. Bó ṣe nílẹ̀ sí and they are claiming cows as human beings. At the same time, they are bringing people from Niger, Chad, and counting them to be part of them in the north. Because there is no way around it. Ẹ ṣe máa gbọ́ lẹ́nu máa yẹn torí ọ̀pọ̀lọpọ̀ ń ṣe mistake. Wọ́n rò pé ọmọ Niger State ni máa yẹn. No, he's not from Niger State. He's a Nigerian. He's from Niger Republic. And everything he's saying it because he believes that he has access to Nigeria and is also part of Nigeria. He went as far as saying that he also votes in Nigeria. He's a Nigerian, ọmọ Niger ni, àmọ́ ń dìbò ní Nigeria. Ó wà lára àwọn tó ń dìbò tí wọ́n bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ń ka ìbò táwọn èèyàn dì. Ó wà lára àwọn tí wọ́n ń cast ballot tẹ̀ ń kà tẹ̀ fi ń yan ààrẹ. Bẹ́ẹ̀ ni. Ó wà lára àwọn tí wọ́n ń cast ballot tẹ̀ ń kà tán fi ń yan àwọn senators ní Nigeria. Kò dẹ̀ kí ń ṣọmọ Nigeria. And tí ò ń ṣọmọ Nigeria. So how could somebody that doesn't live where I live be deciding my fate
and people want to tell me it's okay. So which means kò sí nǹkan kan tó kàn nìyẹn. Wọn bá má ṣèjọba Nàìjíríà dáadáa. Òun ò gbé bẹ́ẹ̀. It's just ó dàbí ohun èlò àyálò ni ó kàn wá. Ó wá bá wọn dìbò pé nǹkan táwọn ń fẹ́. And irú àwọn yẹn ṣé mọ̀ pé ó ti ní nǹkan táwọn náà ń benefit ń bẹ̀. Ẹ wo irú ọ̀rọ̀ epo nígbà tá à ń sọ̀rọ̀ subsidy. Irú wọn yẹn náà ń sì báyìí. Ẹ hàn pé gbogbo bọ́dà tó wà lápọ̀dọ̀ wọn bẹ̀ yẹn wọ́n sílẹ̀ ni. Wọ́n kàn máa ru epo lọ́bẹ̀ ni. Owó epo tí wọ́n ní wọ́n ń fi owó tí yín san subsidy lórí ẹ̀. Wọ́n kàn máa ru lọ fáwọn ni. Ó máa ru lọ fáwọn àwọn á máa lò ó. Wọ́n á máa gbádùn, wọ́n á máa sára ní dín. Meanwhile, ẹ̀yin tẹ́ ẹ lépo, you are suffering right here. Ẹ̀yin ń suffer, epo ò tó. Àwọn èèyàn queue sílé epo. Meanwhile, àwọn tí wọ́n mọ nǹkan kan pa ẹ̀ tí wọ́n mọ bó ṣe jẹ́ àwọn ọmọ ìyá wọn tó wà ní Niger State. Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe kí ni? Wọ́n á kàn máa gbé epo wọ ọ̀dọ̀ wọn lọ ní pé gbé epo tí ń jàre ẹ mọ́ lo epo ẹ̀yin èèyàn wa. Ẹ̀kẹ́ ọmọ ẹranko ti bàjẹ́ ẹ̀yin ọmọdé ẹ̀yin ẹ mọ̀ fi pàtàkì yín. These are the things we are saying pé kò bójú mu. But you see, àwọn politician wa nílẹ̀ Yorùbá wọ́n máa ṣe bí pé wọ́n mọ gbogbo kíní wọ́n dẹ̀ mọ̀. But wọ́n ń gbójú sọ wọ́n ń ṣe bí pé ohun tá à ń sọ ò make sense because àwọn sì ń rí jẹ wọ́n ń rí mu wọ́n ń ṣọlá wọ́n ń sọ̀rọ̀ nínú àìdá tó wà nílẹ̀ tó ń pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lára tó ń pa gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìdílé lára tó ń pa ọ̀pọ̀lọpọ̀ ìdílé lẹ́kún. You see all these old men and women wọ́n ṣiṣẹ́ fún gbogbo ọjọ́ ayé wọn wọ́n sin orílẹ̀-èdè bàbá wọn Nàìjíríà wọ́n retire ó kù kíjọba máa san owó péréte just that little money tó máa fún wọn ní pension tí ò dámọ̀ nǹkan kan wọn ò ní sọ fún wọn wọ́n tún máa lọ sá gbogbo àwọn bàbá àwọn ìyá ẹ̀ sínú oòrùn ẹlòmíà dákú mbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ òbí mi ibi tán ti lọ tò sórí line pé wọ́n fẹ́ verify orúkọ wọn ẹ máa wo nǹkan o ẹ tún máa wo ìyà tán fi ń jẹ wọn o wọ́n á tún ní wọ́n fẹ́ verify wọn pé wọ́n sì wà láyé wọn ò tí ì kú because gbogbo ọkàn wọn ni pé kán ṣáà lọ kú káwọn máa rówó yẹn kó jẹ ń tà wọn because tán bá ti rí i pé wọ́n kú wọn ní gbórúkọ wọn kúrò lórí list pé wọ́n ti kú èèyàn kan nínú àwọn tó ń ṣàkóso ètò yẹn òun máa gba owó yẹn lọ ó máa gba owó yẹn lọ so they need to verify pé ẹni ó ti kú lóòótọ́ kì í ṣe pé kàn máa dé ńjọ́ kan àwa lóhun òrò owó táṣìírí máa wá tú so they will ask them pé wọ́n fẹ́ ṣe verification nítorí pé wọ́n ń wá ghost pensioner wọ́n wá sáwọn bàbá ń bàbá àwọn ìyá ń yá wọ́n á sá wọn sínú òrùn níbẹ̀ náà ni wọ́n á tún ti ṣe kú pa àwọn kan àbí ẹni tí ò jẹun kánú ẹni tó ń ronú ẹni tí ò gbádùn ẹni tó ti dàgbà tára ti wíìkì ẹni kó wá tò sí inú òrùn nígbà tó òrùn bá pa wọ́n àwọn kan ó ṣubú lulẹ̀ wọ́n á dákú ibẹ̀ náà ẹ máa wo àwọn aláyé bàjẹ́ o àwọn èèyàn burúkú wọ̀n yẹn o ibẹ̀ náà wọ́n ti sáré mú orúkọ wọn pé òkè kí lorúkọ ẹni idea ńkọ́ ó ti kú nìyẹn ọbẹ̀ tí wọ́n ti sọ nìyẹn because irú owó tẹ nìyẹn ń sìn wọn ní tètè jẹ́ kí ó wọnú rẹ́kọ̀dù pé ẹni yẹn ó mà ti kú èèyàn kan nu wọn tán náà ń ṣe àkóso bọ́n ṣe ń sanwó yẹn òun á máa dàìfáàtì owó yẹn lọ́nú àkáǹtì bòmí òun á tún máa fi sára rìn títí dìgbà tó bá wù ú àbígbà táṣìírí bá tú ló tó máa stop wọn á máa pa gbogbo àwọn bàbá ń bàbá àwọn ìyá oníyàá wọn máa pa wọn sára wọn máa pa wọn sáyé ìyẹn làwọn tọ̀dọ̀ tiwa ìyẹn làwọn ń ṣe làwọn focus lé lórí so because of that they are not going to say anything about all the other bad stuff tí wọ́n ń ṣe ní ọ̀dọ̀ àwọn mọ́là lókè ọ̀yà lọ́dọ̀ àwọn haúsá lọ́hùn wọ́n kàn máa fojú fò ní everything is okay as long as táwọn bá ti rí wèé tiwọn. ẹ wá wo bí gbogbo àwọn bàbá ẹ ṣe ṣiṣẹ́ tán jìyà tán ṣe wàhálà tí wọ́n tiẹ̀ wá gbádùn gbogbo wàhálà gbogbo nǹkan tí wọ́n ṣe ẹ wo bí gbogbo nǹkan ṣe dọ̀ wọ́n gógó pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kàkà kí wọ́n máa jàjà bí àwọn èèyàn wa bí wọ́n ṣe gbé ìgbé ayé tó rọrùn ìjà kí ni wọ́n ń jà wọ́n tún ń jàjà mọ́tò tuntun mọ́tò owó iyebíye fúnra wọn àti bí wọ́n ṣe fi kún owó àwọn ó dàbí ọ̀rọ̀ tí mo sọ lórí ètò lọ́dọ̀ ìyá mi ìyáàfin ìyá alájẹ lánàá pé ẹ̀yin tẹ́ bá fẹ́ máa ṣe ágúmẹ́ǹtì pé ó yẹ kí Nàìjíríà lọ wéjì wọ̀ torí Russia tó ń sọpọ́tì àwọn Niger Republic wọ́n ń ṣe torí pé kí Nàìjíríà má bàa ṣe gas line tó má bàa máa ta gáàsì torí pé Russia ojú máa tì wọ́n
Nàìjíríà máa rówó. Èmi ò bá yín argue, but my point remains. Ṣé tán bá rówó yẹn, ṣé wọ́n máa fi tọ́jú yín? Ṣé àwọn èèyàn aráàlú náà máa enjoy ẹ̀, náà máa benefit ẹ̀? Àbáwọn olóṣèlú ló tún máa pín owó yẹn mọ́ra wọn lọ́wọ́? Tó bá ní kí ni mo mean, kí ni mo ń sọ, ask yourself. The revenue we generated from our oil, where is it? Who spent it? Who embezzled it? Pẹ̀lú owó tá à ń generate lórí crude oil, ṣé Nàìjíríà ló yẹ kán ti ní wọ́n ní pensioner tí wọ́n jẹ lówó tí wọ́n sanwó fún? Ṣé Nàìjíríà ló yẹ kán ti sọ pé àwọn pensioner tò sórí line, wọn ò rówó gbà, wọ́n wá ń ṣubú lulẹ̀, wọ́n ń dákú? Those are the questions you should ask yourself and answer those questions before you put up any argument with anybody pé ẹ jẹ́ kán lọ ṣe. Ask yourself, kí ló máa fowó yẹn ṣe gan tán bá ṣe tó bá wà successful? And then ask yourself, if everything they are telling you right now is the truth, because èmi ò tí accept pé that's the total truth. Èmi sì ní ìgbàgbọ́ pé ó ní àwọn ọ̀rọ̀ àti àwọn nǹkan kan tán sì gbé pamọ́ tí wọ́n ti jẹ́ kó hàn sí wa. Because wọ́n ṣe parọ́ ńgbà yẹn náà nígbà tí wọ́n fẹ́ pa Mọ̀mọ́ Gaddafi. Apààyàn ni o, ó kàn pa àwọn èèyàn ṣeré ni o, gbogbo àwọn aráàlú ẹ̀ ló ti fẹ́ pa tán o. Ọ̀ntì tí wọ́n tó pa tán la tó rí òkodoro ọ̀rọ̀, la tó gbóòótọ́, àbí? Ó di èèyàn mélòó ló jẹ president Nàìjíríà tó sọ pé mi ò ní kọ́lé fúnra mi nínú owó ìjọba, mi ò ní kọ́lé fún ìyá mi àti bàbá mi nínú owó ìjọba, ọ̀ntì tí gbogbo àwọn aráàlú mi tán bá nílé lórí? Ó di èèyàn mélòó nínú wọn tó sọ bẹ́ẹ̀? None. But these are the people that condemn Gaddafi and said Gaddafi was no good. He's a dictator. A dictator that deems it necessary that everybody in his country must have a house, an abode, a place they call home. Everybody must have a job. If you don't have a job, my government is ready to fund you to start farming so that you can take care of your family. As long as you are starting a family, you are going to raise a family, you are getting married, I'm giving you $50,000 to start. Èèyàn tó lè ronú bẹ́yẹn tó lè ṣe gbogbo nǹkan bẹ́yẹn, you are telling me he's a dictator. Bẹ̀yìn tẹ́ kì í ṣe dictator, tẹ́ ẹ jẹ́ èèyàn dáadáa. We are seeing what you are doing. Àríbẹ̀ ṣe take care welfare àwọn aráàlú. Ẹ rántí pé oko aṣálẹ̀ ní Libya o. Libya ò ní vegetation pé ká gbin nǹkan ká ṣe o. But Mọ̀mọ́ Gaddafi, he went as far as making sure pé Libya ò kì í ṣe oko aṣálẹ̀. Ó jẹ́ ibi tí wọ́n lè gbin nǹkan sí. That was why he said, if you don't have a job, the moment you are getting married, so to register marriage by Tariq, any ndoko ìyàwó lẹ́yìn o, I'm giving you $50,000, a piece of land to start farming, because ó ti make sure pé wọ́n ṣe irrigation. Kò sọ̀rọ̀ pójò rọ̀, ilẹ̀ gbẹ, nǹkan òwò. Ó ti take care gbogbo yẹn. That same person, they killed him because they sold us some propaganda pé he's a dictator, apààyàn ni, ó ṣe gbọ́ṣà. I'm not saying he's perfect. Kò sí béèyàn ṣe fẹ́ rìn torí òní mi. It's not perfect. But ó dàbí ọ̀rọ̀ ọ̀nù Bíbélì ní pé he who is without sin throw the first stone. But these people, they all threw stone at Gaddafi. They helped the Western world to eliminate him. They got rid of him. Right? Now look at what is happening in that part of Africa. Ṣé gbogbo ọ̀rọ̀ tí máa yẹn fẹnu ẹ̀ sọ kó tó di pé wọ́n pa, ṣé ó ń wá sí ìmúṣẹ àbí kò wá sí ìmúṣẹ? Did you not warn them that if they killed him, that part of Africa will turn to what? Ó ní chaos máa wà ń bẹ̀, ó ní wàhálà máa wà ń bẹ̀. Ṣé chaos wà ń bẹ̀, ṣé wàhálà wà ń bẹ̀ àbí kò sí ń bẹ̀? Ṣé ó ríran ni nígbà tó sọ ọ̀rọ̀ yẹn? And then what did he say about Nigeria? About letting the Yoruba go their way, letting the Igbos go their way, and the Hausas go their way. Ṣé ọ̀rọ̀ tó sọ, ṣé kò ti máa kanlẹ̀kùn báyìí? Because the same man tí mo sọ fún yín pé ọmọ Niger ni, tí a sì máa rí fọ́nrán ẹ̀ tá a máa gbọ́ ohun tó sọ. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ló gbé ọ̀rọ̀ yẹn lé lórí.
nígbà tó ń sọ ẹ̀ta dẹ̀ tó wá sọ kì í ṣe ọmọ Nàìjíríà ó ṣara wa ọmọ Niger Republic ni o bọ̀ ó ń káǹtì ẹ̀ àṣọ ọmọ Nàìjíríà because ó ń wọ Nàìjíríà ó ń dìbò tẹ́ bá tiẹ̀ wá ara aṣọ tó wọ̀ gan báàjì àwọn Nigeria Football Federation roboto ó wà lára aṣọ agbádá tó wọ̀ tó fi síbẹ̀ dẹ́ wájú aṣọ ẹ̀ fúláàgì US náà fi ṣe bí ìgbà tán kóṣẹ́ sí ó wá dé fìlà Gucci ẹ ti mọ báwọn ará bí àwọn èèyàn wa bọ́n ṣe máa ń múra ẹ jẹ́ kí n fi fọ́nrán ìsìnká tẹ̀síwájú mo fẹ́ jẹ́ kẹ́rì àti pé tó bá ṣeé ṣe mi fẹ́ kí fọ́nrán kó gùn jù. Because you will expect that Niger will fight back, backed by Wagner, backed by Russia, backed by the other states, Algeria, Mali, Burkina Faso, Guinea-Conakry, who have said, well, we don't support any kind of ECOWAS military intervention in Niger. So clearly, there's an issue there. However, it's not only those northern states that will be affected, as we established. And as I've seen Mr. Tedwa Peterside also establishing, that look, all of us will pay for it. If you close if the fly zone is shut down, then of course people will have to travel longer to get to Europe or to return to Nigeria from Europe or even within Africa. So all of us will bear the brunt. So the ethnic argument is something that is a bit delicate. What we can hold on to is that Nigerians are saying, we don't want war. We have enough problem in Nigeria. Yes. Our president may be the leader of ECOWAS, but why don't we find other means of helping the people of Niger instead of starting a war, the end of which nobody can predict? So that is that about that. And that's why the Senate threw out the suggestion that they would need an approval, that the president needs approval to implement ECOWAS resolutions under, Section 5, Sub 4, of the 1999 Constitution. Now, the point about a private military company, also called private military contractors, also called private security guards and all of that, or private military contractors or private military firms. That's nice. It's a major issue in international law. Yes. In 1989, the United Nations... These are Asari Dokubo boys. These are his military men. Now, ẹ jẹ́ ká lá nǹkan kan yéra wa o. Kì í ṣe gbogbo wọn lẹ rí yìí o, ìwọ̀nba àwọn tó kó jáde tẹ̀rí nìyí o. There are some that are not here that you are not seeing. Ìwọ̀nba àwọn tó sì kó jáde òun lẹ rí. Kẹ́fí lè mọ òbítíbitì owó tó wà lọ́wọ́ Asari Dokubo. He's paying all these guys salaries o, gbogbo wọn náà gba salary o. And I can bet you, each one of them is making more money than any Nigerian soldier. Yes. Òun náà ṣe sọra wọn di ẹṣin òkọkú. Òun náà ṣe sọra wọn di ẹṣin òkọkú because he's paying them. He's paying them huge sum of money. Níbo ló ti rówó yẹn? From Nigerian government. From Nigerian government. Nǹkan tá a jókòó tì ní tí gbogbo wa tá a mọ ọṣẹ́ tó lè ṣe at the end of the day. Nǹkan tá a jókòó tì ní. Nǹkan tá a jókòó tì ní. And you can see everything he's doing in recent times. Going to Aso Rock every now and then. Coming out and talking. Saying stuff about they should empower him. They should give him power. Ẹgbọ́n nǹkan tó lóun máa lọ ṣe nílẹ̀ ilẹ̀ àwọn Igbo ní East. Ó lóun máa lọ pa gbogbo àwọn tán wà nínú gbó yẹn. Now, èmi ò sọ pé kéèyàn kankan máa dà lóru mi ò dẹ̀ support anybody tó ń hùwà tí ò dá. In fact, àwọn ò lè gba irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Igbo yẹn láàyè kó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Òun la ṣe sọ fáwọn kan gbà tán gbìmọ̀ràn pé àwọn ń dáwó. Wọ́n fẹ́ lọ gba àwọn ajagunta pé wọ́n bí aláya wọn dà. Wọ́n tó bẹ́ẹ̀ kan dán wò. Torí tán bá dán wò. Gbogbo wọn la máa dárúkọ wọn tá a máa fà wọ́n síta pátápátá. Gbogbo wọn pátápátá la máa dárúkọ tá a máa fà wọ́n síta. Because that's not what we are asking for. And that's not what we stand for. Mo kọ a máa lápẹẹrẹ ìtọ̀sẹ̀ wọn lóun ló ṣe kí ni òun ló lọ́yọ̀ọ́. Ìyẹn máa ń tó nǹkan bó ṣe yẹ kán tó èèyàn dẹ̀ máa ń tó nǹkan lẹ́sẹẹsẹ ni. Ó ń ṣe ìwà stupidity ìwà àgọ̀ táwọn ń gbé kiri yẹn
abáṣà ti gbọ́ nǹkan sétí àbí tán ka nǹkan online nǹkan tó kù rèé o àtiṣe náà ni wọ́n gbà wọ́n gbà ó fẹ́ sí kò fẹ́ ṣe yá eléyìí ló tún kàn. No, you don't do stuff like that. It doesn't make sense. bó o bá fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe àṣeyege wàá jókòó wàá sọ ọpọlọ kalẹ̀ wàá fọgbọ́n orí ṣe àgbékalẹ̀ nǹkan tó fẹ́ ṣe wàá wá béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ara ẹ pé ohun tí mo fẹ́ ṣe yìí ìlànà tí mo fẹ́ tọ̀ yìí ṣé ọ̀nà míì wà tí mo tún lè gbé e gbà tí òfin ní rí bí eléyìí tó dàbí pé ó lè mú palára wá yìí wàá kọ́kọ́ bíra ẹni gbogbo yẹn ná tọ́nà yẹn bá wà ó ní wọ́n ní kó o ṣe ní dájókòó àbí kéèyàn kan máa sọ pé èmi nìkan ni àwa dé èmi nìkan ni gbogbo wa èmi nìkan ni mò ń jẹ́ everybody. It's not possible. That is why an individual will not stand somewhere and say nǹkan tí n bá ti sọ ni èmi nìkan ni èmi lọ́lọ́run sọ fún. That's a lie. Nobody does that. Putin tẹ́rí tó ń jagun àwọn tó ṣe kú tí wọ́n gba ìjọba ní Niger èèyàn kan kọ́ ló dàrò èèyàn kan kọ́ ló dáṣe èèyàn kan kọ́ ló ń dọ́wọ́ wú. In fact fáwọn tó wá put up argument pé Nigeria has a very powerful and strong military Niger Republic ò lè kojú wọn ẹ má dábàá ẹ o alágídí lọ̀gá alágbára alágídí òun lọ̀gá alágbára. You see the way there are people in Niger Republic you see the way they are supporting them despite the fact pé coup d'etat ni you see that they are happy with them. Àwọn èèyàn tí àwọn èèyàn wọn ń yìn tí wọ́n ń sá tẹ̀lé wọn tínú wọn ń dùn tẹ́lẹ̀ fẹ́ lọ bá wọn jà torí ìta lẹ ṣe fẹ́ lọ bá wọn jà ìjà kí lẹ fẹ́ lọ jà. Àwọn aráàlú tó nílùú wọn láwọn ò rán yín iṣẹ́ wọn láwọn ò sunkún para ń ro àwọn alára ọ̀rọ̀ wọn ẹ ló kó àìsàn ẹ ló kó àìwo wọn ní kẹfà wọn lẹ̀ ó tẹ́ àwọn lọ́rùn bẹ́ẹ̀. So what is your own problem pé torí pé wọ́n ṣe coup d'etat kò tẹ́yìn lọ́rùn ṣẹ́yìn lẹ ń gbèlú wọn ṣẹ́yìn lọ́mọ ìlú wọn. Alágídí lọ̀gá alágbára o odò téèyàn bá dẹ̀ fojú ré náà lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n ló máa ń gbéyàn lọ ó máa ń gbéyàn lọ. Not even to talk pé ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè míì tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn wọ́n ti ń dìde wọ́n ti ń pledge allegiance àti support wọn fún pé ẹ má worry a wà pẹ̀lú yín ẹ má worry a wà pẹ̀lú yín. Don't even go there ẹ má tẹ̀ sọ̀rọ̀ Russia pé Russia fẹ́ support wọn á tẹ̀ sí yọ Russia kò bẹ́ẹ̀. Ìwọ̀nba àwọn country kéékèèké tó dìde tó ń support wọn yẹn ní Africa lásán it's enough headache for us láti máa think about okay this is not right something is wrong. Then the mere fact pé if you now think deep down ọmọ ìyá ni wá o aláwọ̀ dúdú ni gbogbo wa yẹn tẹ́ bá jẹ́ kí àwọn aláwọ̀ funfun yìí kí wọ́n tì yín if you start this war ara yín lẹ fẹ́ máa pa o àjẹpẹ́ tí ń ran bí géètì lọ́wọ́ díẹ̀díẹ̀ kò nídìí láti ṣe gbogbo èròǹgbà ẹ̀ tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ẹ ti ń ràn lọ́wọ́ nìyẹn torí àwọn èèyàn ti conclude wọ́n dẹ̀ ti gbà pé èèyàn ti pọ̀ jù nílé ayé wọ́n dẹ̀ gbọ́dọ̀ dín iye nọ́mbà èèyàn tó wà nílé ayé kù àwọn ń wọ́n náà bọ́ ṣe máa dín èèyàn tó wà nílé ayé kù ni and they think Africa ni wọ́n gbọ́dọ̀ ti ṣe. That is their own focus that is their own target. That is why right now we need to be very careful. Ẹni ìrànlọ́wọ́ bíi vaccine immunization kankan tí àwọn èèyàn bíi Bill Gates tó bá gbé wá fún yín ní Africa you need to be very careful. You need to be very careful accepting gifts from people like that man. Àwọn yẹn ti lájẹ́ndà tiwọn wọ́n dẹ̀ ní propaganda. Ẹni tí ò bá nírònú àbí tí ò ronú jinlẹ̀ ní òní òun ò understand pé bó ṣe ń ṣe gbogbo àwọn alágbára ayé yìí bíi pé kí wọ́n rí nǹkan kan ta gbogbo dúdú tó wà láfíríkà rẹ̀ kí Áfíríkà ilẹ̀ Áfíríkà yẹn kó di tiwọn bó ṣe ń ṣe wọ́n nìyẹn. Bó ṣe ń ṣe wọ́n nìyẹn. So if they now have an opportunity láti dẹ wá síra wa ká máa bára wa fa wàhálà they will do it gladly. They won't blink an eye to do it. Lọ́wọ́ kan náà máa ṣe. Dàbàrí pa Fúlàní ni kò lẹ́jọ́ nú. Bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ máa supply gbogbo nǹkan tẹ́ máa fi bára yín jà because ẹ̀ ń ràn wọ́n lọ́wọ́ ni o. Ẹ rántí ìtàn tí mo sọ ń gbà yẹn. Tí wọ́n ní ọgbọ́n ni àgbàlagbà ló fi ń pa ejò nínú oko. Bó bá rí ejò kàkà kó dojú ké ejò kó lọ bá fà á pé bóyá tó bá wà lọ́kì òun ó pa á tó bá dẹ̀ lọ sàn oúnjẹ. Àgbàlagbà yẹn yóò mọ sá lọ bí tí èrùn gbogbo ilẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ èrùn
ó ti mọ ibi tí èrùn wà nù oko, yóò jẹ́ kéjò yẹn máa lé òun lọbẹ̀, kéjò yẹn lè wọ́ gbanú èrò kọjá ni. Kéjò yẹn bá wá wọnú èrùn yẹn kọjá, ṣé wọn pé èrùn máa dì mọ́ lára, ó máa dì mọ́ lára, tó bá ti wá dì mọ́ lára á máa jajẹ. So kò ní rójú ráyè láti máa lé àgbẹ̀ mọ́, because èrùn ń jajẹ, yóò dẹ̀ fẹ́ wò ó, ẹ dẹ̀ mọ̀ pé ejò nǹkan tó ń jajẹ yẹn òun náà máa fẹ́ jajẹ pé òun lè pa, á wá máa gé ẹ̀ jẹ. Gígéjẹ tó ń gé ẹ̀ jẹ tó ń pọ oró sílẹ̀ lára ẹ̀, òun ló máa para ẹ̀ fúnra rẹ̀. Tó bá wá para ẹ̀ tán, àgbẹ̀ tó gbọ́n á wá lọ mú ganmọlé, á wá bù sí èrùn, á ṣẹ̀ṣẹ̀ wá pa èrùn. Ẹ rí how easy it is. Kò ṣe wàhálà, kò ṣe làálàá kankan. Ó jẹ́ kí ejò yẹn kó ṣe kí ni, kó fúnra ẹ̀ sá wá síbi tí èrùn wà. Èrùn wá tóró mọ́, èrùn ń gé jẹ. Ó wá rò kóun fẹ́ pa èrùn, ó ń gé rẹ̀ jẹ. Ó fi poison ara ẹ̀ para ẹ̀. Àgbà ṣẹ̀ṣẹ̀ wá á wá bu ganmọlé sí èrùn. Pẹ̀lú sùúrù, á pa èrùn. Ó ti fòkò kan pẹyẹ méjì nìyẹn. Nǹkan tí àwọn èèyàn wọ̀nyí tán fẹ́ máa ṣe fún wa nìyẹn pé let's allow them to deal with themselves. And then whatever is left over, then we'll go there and take care of it. Àwọn rẹ̀kẹ́ tó bá kù kò ní jẹ́ problem fún wa mọ́. Most especially when they are now seeing Africa bíi pé you are waking up, ẹ ti fẹ́ cooperate, ẹ fẹ́ gbára yín lẹ̀. They will do anything it takes láti make sure pé kò happen. They will do whatever it takes to make sure that doesn't happen. Because ìjọ tẹ́ bá ti gbára yín lẹ̀ báyìí ló ti tán fáwọn. Gbogbo wúlewúle kùrùkẹrẹ wọn, gbogbo à ń sá lọ lú wọn, à ń ṣe gbá ló ti dópin. Ní ó di pé àwọn ló kù tí ó máa sá wá sọ́dọ̀ wa pé àwọn náà fẹ́ wá ṣoríire lọ́dọ̀ wa. And they are not ready for that, they don't want that. Ní ó di pé àwa là ń dictate pé okay, olófẹ́ ò ń ṣe nǹkan báyìí, okay, ọ̀dọ̀ wa ló ti fẹ́ máa mú raw material, okay, a lè gbà kó máa kó raw material lọ wá iléeṣẹ́ yẹn wá gbélé sọ́dọ̀ wa ń bí, wà á dẹ̀ gba 50% àbí 70% èèyàn tó máa ṣiṣẹ́ bẹ̀, àwọn ọmọ ìlú wa ló máa gbà síbẹ̀. You think they will allow that to happen? No. So gladly inú wọn máa dùn láti dẹ wá síra wa, ká bára wa fa sùúrùtù, ká má pọ̀ mọ́, ìwọ̀nba fẹ́rẹ́fẹ́ tó bá wá kù káwọn ṣe kí ni, wọ́n padà wá, kí wọ́n dọ̀ra máa yanjú yòókù fúnra wọn. Because òun ló máa dẹrùn fún wọn jù. Ọmọ náà là ń rán síná, òun náà fẹ́ fi ṣe. Mo kí yín o bàbá mi ná Jim Adégbóyèga Adéyẹmí, ẹ ṣé gan ni. Alàgbà Babalọlá Lawrence Sunday, ẹ ṣé gan ni. Mo kí yín. Mo kí yín bàbá mi Jímọ̀ Adéayọ̀mí, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Kòfó Ṣọlágbadé, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Fọláṣadé Àjàgbé, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká wo fọ́nrán ìsíwájú. Ìwọ̀nba àwọn ọmọ ogun tẹ́rí tó kó jáde tán show lórí TV yẹn. Ẹ mọ̀ pé mo ti sọ fún yín. Thank God, Asari Dokubo just confirmed to you pé òun ní iléeṣẹ́ àwọn ọmọ ogun tó ń jẹ́ olórí wọn. And gẹ́gẹ́ bí jagunjagun tó mọṣẹ́ torí ẹ̀ bá pé, there is always going to be that element of surprise. Kì í ṣe gbogbo capacity àwọn ọmọ ogun ẹ̀ ló kó síta tẹ́rí yìí o. Ìwọ̀nba tó fẹ́ jẹ́ kẹ́ ẹ rí ilẹ̀ rí yìí o. Because tó bá jẹ́ ọ̀gágun ni lóòótọ́ torí ẹ̀ pé kò ní kó gbogbo ọmọ ogun tó ní pátápátá síta débi tẹ́ máa mọ ibi tí agbára ẹ̀ mọ àbí capacity ẹ̀. So I want to believe wípé nǹkan tí Asari Dokubo fẹ́ jẹ́ kẹ́ ẹ rí tó fẹ́ fi halẹ̀ òun lẹ rí. But that doesn't mean these are his whole battalion that you are seeing here. No. No. This is just what you want everybody to see, that you are seeing on camera. And then ẹbíra yín, gbogbo àwọn àṣemáṣe tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò láàárín ìgbà kan. Kí ló fún yín l'assurance pé kì í ṣe àwọn èèyàn wọ̀nyí ló daṣọ bojú tí wọ́n lọ bẹ̀, tí wọ́n lọ ń pa àwọn èèyàn tó ń sọ pé ọ̀nà gọ́ọ̀mẹ̀, tí wọ́n fi àyè lẹ̀ fún ìjọba láti kógun wá bá wọn nílẹ̀ Ìgbò. Ẹbíra yín léèrè náà. Torí mo rántí pé ń gbà yẹn, ṣé wọn pé mo ń sọ fún yín, mo ní there was a guy, he made a video before that thing started happening pé àwọn ti gbọ́, àwọn ti ní intelligence pé àwọn gọ́vnà apá ọ̀dọ̀ àwọn wọn ti ṣèpàdé pé
wọ́n máa kó àwọn èèyàn kan jáde, wọ́n ti lọ train wọn tó máa dàbí Eastern Security Network ESN wípé tó bá ti wá kó wọn síta wọ́n á ní kán lọ máa ṣe àwọn nǹkan tí ò dáa so that ìjọba máa lè sọ àwọn lórúkọ then wọ́n á wá kó àwọn sójà wá pé kán wá mú àwọn. Kò pé a week after tí bọ̀bọ́ yẹn ṣe show yẹn tó sọ̀rọ̀ yẹn ni wọ́n bẹ̀rẹ̀ kínní yẹn ní kínní yẹn bẹ̀rẹ̀. Kí ló fún yín l'assurance pé ìṣaraṣẹ́ tíjọba Buhari gbé fún Asari Dokubo nìyẹn pé ó yá ẹ ṣe ọ̀nà gọ́ọ̀mẹ̀ntì ẹ lọ dá wàhálà alẹ́ ń bẹ̀ yẹn tẹ bá ti wá dá wàhálà alẹ́ á rí ibi sọ wọ́n lórúkọ ọdẹ á lè ní káwọn sójà lọ bọ̀m̀báàdì bẹ̀ kán lè lọ palẹ̀ wọn mọ́. And then lẹ́nu Asari Dokubo fúnra rẹ̀ ẹgbọ́ tó ń sọ ó lóun máa ń ṣiṣẹ́ papọ̀ àwọn ọmọ ogun máa ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun Nàìjíríà àwọn jọ máa ń ṣiṣẹ́ papọ̀ ni. He said it. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Last resolution 44/34, which dealt with this engagement of private military contractors. But it became effective in 2001. And the debate was at two levels. You know, how do you engage PMCs in maybe international peacekeeping operations? And what is the difference, also nomenclature, between private military contractors and also private military guards? Yes. Okay, yes, in Libya, they were engaged. In Iraq, we heard about them. Okay, the example of Wagner has also been cited. Indeed, in 2014, Nigeria engaged some private military contractors, also known as mercenaries. But Nigeria was very careful. Nigeria used the word for training and logistics. They were supposed to train, I think, the 72 military squad. Yes. Strike force. Strike force, yes, 72 Strike force. at that time. But then when President Buhari took over, he probably being a soldier, and knowing how controversial the engagement of private military contractors is internationally, Yes. decided to move from it, and he didn't continue with that operation. In 2014, the issue was Chibok girls. Yes. So that's the background. Therefore, Asari Dokubo to say that he runs a private military company, no, that would be an illegal company. Yes. It would be an illegal operation. If you look at the Nigerian constitution, only the police is given powers for internal security. If the police is overwhelmed, then you can bring in the military for limited intervention. Yes. Although some of us have complained about the danger in using military for security, internal security work. The third category is what they call private security guards. Those private security guards, they are recognized by law. They are, under the Ministry of Interior and the Establishment Act of the National Security and Defense Corps. Now, fún ẹ̀yin tí ò bá yé dáadáa, nǹkan tó ń sọ̀rọ̀ ń pa yẹn, that private security guards, under normal circumstances, nílùú tí orí wọn bá pé tó bá lófin tó bá ń ṣe ètò tó ń ṣe gbogbo nǹkan bó ṣe yẹ kó rí, there is nothing wrong for somebody like me to have a private security guard. Mo rántí ìgbà tá a kéré tá à ń dàgbà nílọrin, ó ní company kan tí wọ́n ní irú iléeṣẹ́ yẹn, they call themselves Fanny Security Guards, VANNI Security Guards. Wọ́n wà ní Unity Road opposite Amosun supermarket ìgbà yẹn lórí upstairs kan báyìí. Níbẹ̀ tẹ́ bá ní ajá, tẹ́ bá ra ajá, tẹ́ bá mú ajá yín lọ, ayé ìgbà yẹn tá a kéré àwọn máa ní police dog la máa ń pe àwọn ajá òyìnbó. Tẹ́ bá máa já yín lọ bẹ̀, wọ́n á bá yín train ẹ̀ tó máa fi gbọ́n tó máa lè mólè because iṣẹ́ tí wọ́n nìyẹn. And then wọ́n ní àwọn tó ń bá wọn ṣiṣẹ́, wọ́n máa ń rán aṣọ fún wọn bí aṣọ àwọn security guard alákọ̀wé tó ń ṣọ́ gate, wọ́n máa ní fìlà bọ̀ kò ní jẹ́ kọ́lọ̀ aṣọ ọlọ́pàá. Kọ́lọ̀ aṣọ tiwọn náà ó ràn bí ti ọlọ́pàá but kọ́lọ̀ wọn different from ọlọ́pàá. Ìwọ tó bá wá nílé àbí tó bá ní company tó bá need the help wọn, wàá wá lọ bẹ̀, wàá sign contract, they will now assign you àwọn tó máa bẹ́ẹ̀ ṣiṣẹ́, ìwọ á máa sanwó fún wọn, àwọn á máa sanwó fún àwọn òṣìṣẹ́ wọn, wọ́n ti train wọn. Láyé ìgbà yẹn wọn kì í gbébọn,
wọn kì í gbébọn. But you see, you cannot have such an organization without government approval. But ní Nàìjíríà nǹkan tó máa fi ń ṣe ni pé man no man. Àwọn èèyàn wọn ẹni tó máa mọ̀. Even kẹ́ni yẹn gan kó máa ní ẹ̀kọ́ ìjìnlẹ̀, ìmọ̀ ìjìnlẹ̀ nípa aṣẹ́ yẹn. Tó bá ti lọ bá wọn tó jẹ́ èèyàn wọn ni wọ́n máa fún ní license. Irú wọn yẹn gan tó bá ṣe dáadáa under normal circumstances, tó bá fẹ́ tiwọn, tó bá rí pé wọ́n qualify, they could be allowed láti ra firearms and ammunition but in limited quantity tó máa báṣẹ́ wọn lọ and record máa wà fún. Wọ́n á dẹ̀ lè identify pé okay, àwọn ẹni irú ìbọn yìí ni wọ́n ń lò. Irú ìbọn yẹn máa lo irú bullet báyìí so that tí crime bá ṣẹlẹ̀ níbì kan tán bá débẹ̀ tán bá ti lè rí shell casing ọta ìbọn yẹn àbí nǹkan tó jọ mọ́ irú nǹkan tó jẹ́ pé àwọn ni ẹni tán mọ̀ tán allow tó ń kárí irú ẹ̀ wọ́n á ti lè mọ̀ pé ọ̀dọ̀ wọn ni kí investigation yẹn kọ́kọ́ dojúkọ láti mọ̀ pé okay, a fẹ́ rí arms and ammunition yín báwo lẹ ṣe ń lò ṣe operation bí báyìí kí ló ṣẹlẹ̀ you know. But in Nigeria man no man náà máa ń fi gbogbo nǹkan ṣe. Àìmọye ọ̀rẹ́ tí mo ní tí wọ́n ti apply fún license irú nǹkan bẹ́ẹ̀, they are trained and qualified for it. Iṣẹ́ tán ṣe ń bí ni iṣẹ́ tán ṣe ń bí ni and they are very intelligent. Tínú wọn dùn tí wọ́n wò pé okay, maybe tọ́mátẹ̀ tí aláà gbogbo irú àwọn yẹn ti pẹ́ bóyá gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ńlú yẹn gan ò ní máa ṣẹlẹ̀. But by the time they went back home, wọ́n tiẹ̀ ní wọ́n láwọn tiẹ̀ ṣe dáadáa, wọ́n ra fìlà, wọ́n ra gbogbo aṣọ, gbogbo nǹkan tí àwọn tó bá wọn ṣiṣẹ́ tí wọ́n máa fi ṣiṣẹ́, wọ́n kó wọ́n lọ Nàìjíríà. Ìgbà tán délé, wọ́n fún wọn ní license. They did not allow them to operate, even though they are qualified. But because they don't know anybody in government, and they don't want to allow them, they would rather give it to those hoodlums. Àwọn ọ̀daràn tí wọ́n mọ ránṣẹ́ kan lọ pààyàn yẹn, àwọn náà máa gbé iṣẹ́ fún pé àwọn ni wọ́n ń ṣe, àwọn náà ń ṣe irú iṣẹ́ yẹn, àwọn náà máa fún ní license. Nǹkan tó ń ṣe nìyẹn. So irú yẹn lábẹ́ òfin kò sí nǹkan tó burú ńbẹ̀. But kì í ṣe nǹkan tí Asari Dokubo lóhùn ní nìyẹn. Asari Dokubo lóhùn ní military organization tó ń jó lórí wọn. He's not talking about security outfit like that, like the one I'm talking about now. Allows the Civil Defense Corps to license those private security guards who can be deployed either for public or private purposes. So if he's saying he has a private military company, no, that is wrong. Yeah. Because Nigeria does not recognize that. But if he says he has a private security guard company, like all these people. But he says they work hand in hand with the Nigerian military, and they've been conducting, operations in different states. Maybe he's using the wrong nomenclature. In Nigeria. No. But even to say that it is considered unlawful, just for Nigerians that are even considering that option, it is considered unlawful under the Geneva Convention to even send mercenaries to war. So, I mean, I don't even think it should be something... when you go to Geneva Convention, you are even going far. Too far, okay. Recently as 2001, I just said the resolution 44/34 of the UN raised issues. Right. So it's a major controversial issue. But we have over 1,100 private security guards. All these people you see wearing uniform. Yeah. They are all under civil defense. They are supposed to work with civil defense or liaise with the security authorities in Nigeria. So it's not like Wagner. Somebody cannot say, I'm running a Wagner operation in Nigeria. That would be illegal. Very well said, Dr. Abati. Well, in the meantime, Araba tẹlifíṣàn ni online TV tàráyé ń gbọ́. Araba tẹlifíṣàn ni online TV táwọn ayé ń wo. ẹ̀tún gbẹ̀kẹ̀ ń gbọ́. Araba tẹlifíṣàn ni wọ́n gbọ́ káàkiri. online TV tàráyé ń gbọ́. Araba tẹlifíṣàn ni online TV àwọn ayé ń wo. àní bó jẹ́ ti ká pèdé àsìkò bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò kójọ́ tẹ́ yẹ́kẹ́yẹ́. àní nílùú London
wọ́n ń gbọ́ wa. àní lamẹ́ríkà o wọ́n ń gbọ́ wa. ní gbogbo yúróòpù pátá wọ́n ń gbọ́ wa. ọmọ yorùbá ní diaspora wọ́n ń gbọ́ wa. ojú wa tó lé ojú wa tó kó ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ni ó online tv táráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ni ó online tv táwọn.